Àrùn tí ń bá gbogbo ayé jà
una ni coronavirus tun wa wa lagbara bale tun ba wa lagbara aye mo ri se bakan ka to wa so pe Nigeria ti o lagbara aba ti mo fe lo be ni pe awon nikan be ni isolation center Olorun o ni ke ni wa be Olorun ti o lo wa be kila ka se fọlọ jama alhamdulillah awon ni ifa bale lodo Olorun igbo Olorun ni o te ba wa awon ni ki awe de ba wa lori e ti osu Ramadan n je osu ke osu anu osu aforiji osu adua osu alquran bi a te ki a samu ta ki jima tati tonika ti gbogbo masalasi kò sí tafsiri kò sí wàsí gbogbo ta se siwaju Olorun ta fi ranu gbogbo ẹ lo duro afi ọkọọkan lori television abi lori radio àmọ adúgbò Fọlọrun anabi wa Muhammad òun ló kọ wa pé bọ́rọ̀ bá rí bó ti rí kò sí tí a ṣe Fọlọrun tayọ kájúpẹ́ anabi ní ajabalu le amril mumin inna amrahu kallakullaha khairun wa laysa dhalika li ahadin illa lil mu'min Allah iza asabathu sarra'u shakara wa iza asabathu darra'u sabara Allah sallallahu alayhi wa sallam anabi ni ajaban mo ba mu'mini dupe ajaban le amre lomi ewo imo ti o ma pe fun gbogbo eni to ba je mumini laye ta wa yi gbogbo awon ta je mumini anabi ba wa dupe o si ba wa kedun o ni inna amrahu kullaha khairun gbogbo alamari wa oore lo jasi fun wa ìkẹ́ ló jẹ́ sí fún wa ó ní lẹ́sẹ̀ sáà ní kalẹ̀ ahàdé ìlànà ìmọ̀mí ìkẹ́ yìí oore yìí kò sí fún ẹnìkan àfi mọ̀mí nìkan ní bẹ fún nítorí kíni ìzá asọ́bọ́tù sọ̀ráù ṣàkárà tí ìdùnnú bá dé bá mọ̀mí ní kíni ó ṣe fọ́lọ́run yóò dúpẹ́ ni òun náà làwọn ń dá ọpẹ́ pé kòrónà fáìrọ̀sì nígbà tó wọ̀lú kò bẹ́ni kọ̀ọ̀kan wa ó bá wa pẹ̀lú àlàáfíà kò sì bá àlàáfíà wa àti ilé àtọ̀nà wa ọlọ́ni ka máa bẹ̀ pẹ̀lú àlàáfíà gbogbo bí ṣe ń rò bí òjò ọlọ́run ní kó bẹ́ni kan wa jọmọ ẹ kájúgbà bí wọ́n ẹ kájúgbà àwọn ẹni tó bá kàkẹ́ sí wọ́n ṣe lọ́rùn káàdì aláàkọọ́lẹ̀ ni ọlọ́mọsàgbà àdóòlà wọn ẹlọ́sù àánú ẹlẹ́ẹ̀kejì fẹ́ẹ́zà àsọ̀bátú dọ̀ráù sọ́bàrà aláàmọ̀rí mùsùlùmí ni pé bó bá já pé inú wa nínú mùsùlùmí ń bẹ ní isolation center tí kòrónà náà tó mú náà balẹ̀ kí ló ṣe fọ́lọ́ àti ká ṣe sùúrù sùúrù tó ṣeun fàzálíkà hàírùnláwò oore ló jẹ́ fún wa kínúùnú bá wa oore ló jẹ́ fún wa kíkejì bá wa oore ló jẹ́ fún wa adúgbò fún ọlọ́run ọlọ́run dákùnrin mọ́sàwọ́lá oṣù àpẹẹlẹ oṣù àánú tí a wà nú ẹ̀ ọlọ́run mọ́sà ìdúrà wa aláyé anabi wa muhammad láti gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ní iṣẹ́ tí a ti kí síwájú ọlọ́run mọ́sà bá ṣàlékún ìkẹ́ ìgẹ́ wọn látòkè délẹ̀ bẹ̀rẹ̀ látòrí anabi wa muhammad ọlọ́run lára ṣé abala ti já ní ọlọ́run ṣe ibrahim ọlọ́run ṣe hamza bàbá àgbà àṣẹ adam abdallah al-alori lana na kọlu lè kọra na asibawa
sare sala awon ta reti dupe iba kewa awon to po ta to reti dupe lo ba kewa amen baba wa mudirul am adamallahu hayata baba wa mudirul markaz adamallahu hayata ashir habibullah adam habibul malai baba ole ba ti o do ti baba na ti won fi ri ise na to ti ri je ni gbogbo ododun ole na kun o pada leyin baba na amen asa baba kun won amen ba wa sho emi won amen ba wa sho alafia won amen ba wa sho afiki won amen bi la bibo won baba sho won na amen ole ita toro fun won yi ba sa se be fe ni kokan wa na amen lokan ja kun ri ilafi nitori akoko o si akoko na dupe fun gbogbo awa ti a je omo ni ololufe ni ore ni nipa ta re ti bere ti a npe wa pe eni wi kankan ni eni so kankan ni o le ja sile to ba ti kolo fun ara do mi to ba da do mi olohun ko ku to ba ti se mi wa ku di odun ni pelu gbo olohun a mo se a lo sibe sibe na nígbà táwọn ẹ̀wọ̀n ń dààmú pípé rárá àlífà àtẹ̀fẹ́ gbọ́ kankan ojú ọ̀dà bá láìsí gbogbo àwa jama wa alásàlá tún bẹ́ẹ̀ náà ni alásàlá tún dá ẹ̀rọ tó fọ́n ní ìlú à àwa jama wa ti bàbá mọ̀lá ránṣẹ́ hamza àwọn náà ni iktifáú ìfẹ́ ẹjọ́ ti tìjà níyà gbogbo alátòkè nílẹ̀ ọlọmọsàwọlá ìfẹ́ tí a ní sí ara wa tí ẹni sí ni ọlọ́dọ̀kọ́ sọ̀rọ̀ àmì sọ ìkọ̀kọ́ ní ẹ̀sán ọlá ìyí àbẹ́bíwá mohammed sọ́dọ̀lọ́wọ́ síbẹ̀síbẹ̀ náà gẹ́gẹ́ bí a ti mọ̀ tẹ̀sírì ní máa gba àkókò wákàtí méjì mẹ́ta làmọ́ lò abílẹ̀ àfẹ́ kó máa kọjá ọgbọ̀n ṣẹ́jú 30 minutes sí 40 minutes ọlọ́kọ́ fún àṣẹ ìfúnayà àbẹ́bíwá mohammed ní kíákíá a wà lọ síbi ọ̀dọ́ afa kan ọ̀jọ̀gbọ́n nígbà tí ń bá wa sọ̀rọ̀ tí ń pe lákàyí gbogbo wa lọ síbi tí ó ṣe wá lóore láyé tí ó tún ṣe wá lóore lálìkìyámọ̀ afa náà ní àjàbá ńlá kayabuna ádámà inda ma tu lado wa zalo fi usne kami ngere salat ajabalaka yabuna dama inda ma tu lado wa zalo fi usne kami ngere salat yuazinu fi usne kami ngere salat wa inda ma tamutu yusalli alayka min ghayri azan ọ̀rọ̀ tí afá náà sọ tó lọ àjà báyìí ọ̀nà méje ló bá lò èyí tí a bá rí wí láàrin ọgbọ̀n ṣẹ́jú à wí èyí tó bá kù pẹ̀lú gan ọlọ́run bóyá lọ́la kọ́lá dẹ́ni wá sí àparí ẹ̀ ká tó bọ́ sí tọ́píkì míì kí ló wí àjàbá ńlá tẹ́bù náà dámà afá ní àjàbá ńlá kà mo ṣe mọ̀rẹ́ máa dámà àjàbá ńlá tẹ́bù náà dámà àánú rẹ̀ ṣe mí wọ́n máa dámà àjàbá ńlá tẹ́bù náà dámà kọ́mọ̀ ṣe fún ọmọ ènìyàn láyé àjàbá ńlá tẹ́bù náà dámà mo kẹ́dùn rẹ̀ máa dámà àjàbá ńlá tẹ́bù náà dámà ìdámà tó lé. Kí ló ṣe ó yẹ kó kírun ní? Bàbá
ni gẹrun sala ti lo kirun kile le in toka si pe ise to wa e wa se adehun to gba lodo olohun ohun na ni irun kiki ni qurani fi so fun ayi pe akini salata salata qurba innahari wa sulafa min al-layl inna al-hasanati yuzibuna sayya Alwani, Oruwa, ni amo ni ashe, dadani, akini salata. Akini salata, iwa mata mata kusileti, pase kama sileti, itumare ni be akini salata. Akini salata. Ise pataki to wa se laye o na ni lati wa si Olorun ta fi si Olorun patapata lati kejele lo pataki ameyi to ba ro toju lo ko si iro la koko ohun ni ninu gbogbo opo barun lo pe gbogbo won ro tori na iwa ma adama to waye ti won se ka mo si leti Akimi salata to se ikapa o pe mo si ele ti won kirun ai kirun ni pe ko le mo po wa kirun laye ni ko gbe ko mo kirun ninu ni wo nikan ni agbani mu wa ni mufrad akimi salata leyan kan soso baba tun ninu aya ni ninu suratul bakara oni akimi salata Waatu zakata Akimu salata Waatu zakata Walika umaraki Omwalibo ni Be kaki ni jama Kaki lawa nika Mugwe nolo wole Abaki lawa nika Abaki ni nujama Kuhu sati kiru Sobo kila vele mbe Elo mi ni patimo titima salasi Wani kusi ashamu ko si gba ko si awo ko ti wa tokule pe won ja mo kirun ko se do mo kirun ai si masala si o ka mo kirun popo opopo ko mo kirun mo imu isro lo wo bere la faruko bere na mo se mo ma ka fe o ila na so sala ko si ato laarin ta fi ta musulmi mo iya to laarin musulmi ati kejeri inu na ni mo wa fi irun le ma to jazi pe eki tele o wa ni opportunity pe wa si masalasi bi o si masalasi gbogbo le olorun lati kekele gbogbo bi kibi o ni masalasi fun musulmi ke si pe ka wonu igana oni je masalasi gbogbo wa inna al-masajira lillahi fala tadu ma lillahi ada adabi ni olorun se be fun ko ta so ibi kibi lati le kirun o wa do ni pelu e irun kiki di olorun ki e pe alquran ma wa se amọ e lori to ni wa ilu musallin alladina salati sauna alladina hum yarawun wa yamununa limaun baba ni ka mo so lori iru ani lo nbe o kenu o fe o po sugbon ni shoki shoki o do re Epe ni Olorun ba se kale ninu Alqur'ani. Fawailun lil musallin alladina hum salatihim saun. Wale gbe lori egbe. Epe lori egbe. Ko ma ba awon akirun kan. Awon akirun wo ni? An salatihim. Alladina hum salatihim saun. Lori iru lo da kun mo sa ti ko bo ase amen kilo to wi amadina yurau awa firurare awa tariku salati awa firule maki amadina hu yurau ito ta lo lori ibe oni pe iru do wo emi pelu e akoko ase wa ti wo bere ti wo tuo nijo ibeje alkiyama ona ni iru kiki iwo ma adama
ti awa peru si leti ngo daye lopo yi pe irun loku irun ni olorun ni ko wa se ko wa kiraye irun ka le mo lohun ka le si lohun lohun fi tori e da wa si sira na ni bere oro afai oni kini wa inda ma tamutu inda ma tamutu yusalli alayka min ghayri azani baba dijo to ba ku wa kiru si ela la inda ma tamutu ti mo fe kan so pe ni pe iru ta tu so ku lara yo san fa ni fu akiru ku eni ti o ba kiru ku to fi iru le bi ko gbo aye kiru si lara ko le se anfani fun anfani tun o se yo tun awon die die to ba ku ti eyin o le se ko ma se amon kiru tori pe inna salata tanha anil fashai wal munkar gbogbo awon nla nla ise nla nla kabairi eni ti ba kiru eni ba lowo re ṣugbọn awon kekeke ti o se po fi sile ti o se po se ẹni o ba ku tó bá kírun sí i lára níjọ́ tó bá kú yóò ṣe àǹfààní fún ọdọ̀ olóògùn pẹ̀lú ẹ kí ló bá tó wí. ọjọ́ bá lájà ẹbùnà àdàmà ìdàmà tú lẹ́dùn látà lámọ́mọ́ nílẹ̀dẹ́ àkọrajàkà mímbà tí ni omi kà. wàyíndàmà tàbí tú látà lámọ́mọ́ nílẹ̀dẹ́ àdébálàkà ilà kábúrí kà. bàbá ni àjàmbá ńlá kà. àjàmbá ńlá kà ẹbùnà àdàmà. Ìdàmà tó ládùn. Ìjọ àbí ọwọ́ ayé. Látàlámọ̀ mẹ́ nílẹ̀ dé. Àkọ́rọ̀dẹ̀ kan mi bá sí ní omi ká. Gbogbo tó bá rí kò jẹ́. Gbọ́n pírẹsẹ̀tì ní omi. Sẹ́nẹ́tọ̀ ní omi. Olówó ní omi. Àáfáà ní omi. Gbogbo tó bá rí ọjẹ́. Ìdàmà tó ládùn. Ìdàmà tó ládùn. Ìjọ àbí ọ. Tí ẹ̀ bí ọ. Látàlámù. Látàlámù ọmọ nílẹ̀dí. Àkọ́rọ́jọ́ kan mi bá ti ní omi ká. Irú ẹ̀dá wo ló gba ẹbí rẹ? Irú nọ́ọ̀sì wo ni ó gba ẹbí rẹ? Òòmọ̀. Àìwá ọmọ tá lákọ̀ọ́kọ́ yìí náà yóò fi wá dá sí pé wẹ̀yìn dàbọ̀ tó ń kú. Wẹ̀yìn dàbọ̀ tó ń kú. Ìjọba wa kú. Látàlámù ọmọ nílẹ̀dí. Àdìkálákà ìlàkọ̀bùrí ká. Látàlámù ọmọ nílẹ̀dí. Àdìkálákà ìlàkọ̀bùrí ká. Ta ni ó sì ọ́ èèyàn rẹ ni? Àbẹ́ yẹn tú. Fámìlì rẹ ni ó sì ọ́ ni? Àbí fámìlì ta ni? Kò sẹ́ni tó mọ ibi tí ó kù sí. Yóò kú ní omi ni. Yóò kú nu ẹja ni. Yóò bá omi kú. Irú kútẹ́nì kankan wọ́n kù kò sẹ́ni ó mọ̀. Àìwá ọmọ yẹn òun ló yẹ ká fi ṣe pẹ̀lẹ́. Ìpè ọmọ Ádámà àjàmbá ńlá kà. Àjàmbá ńlá kà. Yọ̀bù nà Ádámà ìdàmà tó láde látara ọmọ níláde àkọ́rọ́jà kan mi bá ti ní omi kà. Wàyí dàmà tẹ̀mú tó látara ọmọ níláde àdẹ̀fàlákà ìlà kábúrì kà. Àṣé kẹ̀yà fi ayé lẹ̀ kó wàá kú sáárín ibi tí wọ́n ti mọ̀ ọ́. Kó dá sí pé àwọn ọmọ àwọn èèyàn rẹ àwọn àfáà rẹ àwọn èèyàn dáadáa ni wọ́n kírun sí lára ni wọ́n gbé sínú sàárè ọlá kan ní ìdẹ́ra kan ní tọ́lọ́ tún ṣe fọ́mọ èèyàn. Ó wá dọ̀wọ́ wa ó dọ̀wọ́ rẹ wọ́n mọ Ádámà kí ló tún sọ àjàmbá ńlá kan. Ìjọba ńlá kan ẹbùnà Ádámà ìdààmú olí dìtà tó kì í sàlọ̀ àtò náà sì fún. Àtẹ̀mútù túgísà ló wà tó náà sí fún. Ẹ̀kọ́ tá a máa fẹ́ kọ́ níbi eléyìí ni pé àjàmbá ńlá kà. Àjàmbá ńlá kà yóò fúnra dámà ìdámà wọlé níta túgísà ló wà tó náà sí fún. Àyíndàmà àtẹ̀mútù túgísà ló wà tó náà sí fún. Àjàmbá ńlá kà ṣe pẹ̀lẹ́ ọba Ádámà. Ìdámà wọlé níta. Ìjà bí ọ. Lọ́wọ́ ẹ̀ fún ọ ni. Pàtó náà sì fún. Wọ́n tú ọ ṣe ní. Kèé ṣe ìwọ fúnra rẹ ló wẹ ara rẹ. Wọ́n wù ọ ni àwọn èèyàn kan ló wù ọ.
gbogbo tó lo orí tó lè rí kó járáyé gbogbo tó lè mọ̀ ní mọ̀ ẹnìkan ló bí ọ tó wù ọ́ bẹ́ẹ̀ náà wọ́n ní kó lọ mọ̀ yín pé àìmọ́ tọwọ́ wù ọ́ ká ló fa aṣọ sí ẹ lára ìjọ kan ń bọ̀ tí ó padà dé ó padà kó láyé bá a ti wá lu ẹjọ́ kejì tó mọ̀ ta ló wù ọ́ tó mọ̀ ta ló fa aṣọ sí ẹ lára ìjọ kan náà wọ́n bọ̀ tó jẹ́ sí pé wọ́n ẹ̀yìn kan ló tún wá wù ọ́ ó wá ní mọ̀ ta lẹ́ni tó fẹ́ wù ọ́ kọ́lá kò sọ àṣọ lẹ̀kalẹ̀ I'm not sure if you're going to be able to do it. Àmọ́ àsọtẹ́lẹ̀ yóò rí bẹ́ẹ̀ òun náà ní gbé àìmọ́ tani ìdàmà wòlítà tó gà tó kí sàlùwà tó rà sí fún wọn ìdàmà àwọn tó wù ẹ̀ níjà kọ́kọ́ tó dáyé ọ̀rẹ́ ìdàmà sí fún wọn àwọn tani ó wù ẹ̀ ní tó bá kò láyé irú àwọn èèyàn wo ni àwọn èèyàn rẹ ni àbáwọn èèyàn bú ẹja ṣe pẹ̀lú ọba ádámà kí ló tún wí Wọ́n náà sùn àwòlá ká yẹ́dẹ́ àkóhùn náà sùn rọ́rá. Wọ́n náà.
oba dunu pe la baja di ma di adi ma di ko anya di na usika te ku na iza ba ka o ki ya u mi ma otika do ita ma sirura ki ya u mi ma otika do ita ma sirura oba ni baja yi di na usaka baja yi di na usaka te ku na iza ba ka o Yosimani ni nwa niya, ipo bo fe je ni re,
bẹ́ẹ̀ bá ṣe fẹ́ jẹ́ yọ̀bọ̀ béèrè lọ́dọ̀ ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe fẹ́ rí yọ̀bọ̀ béèrè lọ́dọ̀ ọlọ́run pé bí mo ti fẹ́ rí nì yọ̀bọ̀ wá fi àdúrà tì yọ̀bọ̀ wá ja ẹ̀mí ara rẹ̀ lógún nígbà pàtó bíi ti rí nì pàtó bíi ti rí nì bí mọ̀ọ́mọ̀ ti rí nì làkà bí káàrọ̀ lọ́kọ fi rẹ̀ sórí láyé oṣù ọdún lásà. Ya kinta tabelo mbe ona ni pe iyo je ka dabi wa muhammad ku te ku te fun bawo ni ti je bawo ni ti mu bawo ni ti so bawo ni ti se bawo ni ti gbogbo igbese ya dabi wa muhammad o je ita le mo ko se ona wala adabi wa muhammad sallallahu alaihi wasallam wala osu apele osu digba dua ti awon be ti edo sun bale pe pẹ̀lú ògùn ọlọ́run pẹ̀lú ògùn ọlọ́run bí oṣù ramadan bó ti rí lọ́dọ̀ ọlọ́run ti jẹ́ oṣù ọlọ́run gangan fúnra rẹ̀ tọ́lọ́ ní kó dé bá wa lórí ìnira tá a wà níbẹ̀ ní gbogbo ayé ọlọ́run àfoṣù náà bẹ̀rẹ̀ ọlọ́run lórí tó kù ní sinmi pé ká bọ̀ bẹ̀rẹ̀ ọlọ́run tó ká pa corona covid 19 yìí nítò kápá rẹ̀ làdúà nítò kù fẹ́ni kankan náà àwọn ọgbẹ́ ọgbẹ́ kan àmọ́ ọgbẹ́ ọgbẹ́ kan àwọn ọgbẹ́ ọgbẹ́ kan Rabbika Rabbika izati amaya sifun wassalam.